every time lèmi máa ń dúpẹ́ lọ́wọ́ Kenny's Music èyí tí ò bá jẹ́ Kenny's Music mi bàbá wà níbi tí mo wà lẹ́nu ìnùbọ̀ wọ́n máa ń sọ pé tó máa bá tó lọ́kọ́ alọ́kọ́ tó bá dẹ̀ tó ládàá ó máa ń ládàá. ẹgbọ́n ṣé bò ló ṣe jẹ́ nítorí pé àwọn èèyàn ń pariwo lórí òkìkí ló lọ ṣe ìràpadà ló lọ ṣe nítorí ẹ̀ ló fi kọrin yìí pẹ̀lú nice ẹgbọ́n bò ló ṣe jẹ́. bí o ṣe kankan tí wọ́n ti da olé ayé ẹ máa gbà bẹ́ẹ̀ náà ní bọ̀tì ètò tí orin là ń kọ tí bá tẹ̀lé lókè nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ tí àwọn èèyàn ò lérò wo ni mo tiẹ̀ lè ọlọ́run lè gbé wá fún mi gbogbo ó ṣàwọ̀ ṣe kí nìkan tó bá ṣàwọ̀ ilé ayé tó bá mọ̀ yín Mr. Shina ẹ mọ̀ mí látara yín mo mọ ẹlòmíì ti dá ilé ayé nìyẹn mo ti mọ̀ yín wọ́n ti kankan bẹ̀. àwọn star tẹ̀ ń wò yẹn kan jẹ́ kò sí tó lè ṣe stage nínú wọn máa ṣe tó ní wọn kọ́ eré oríta gẹ́gẹ́ sí olórí kẹsẹ̀ eré ọ̀yà action bọ́ sí fíìmù tẹ́wọ́tẹ́ oríta gẹ́ yẹn ó ní bó ṣe lé ní àwọn tó ń wò ẹ́ ní stage lógún láti fi síbẹ̀ yẹn gbogbo àwọn yẹn wọ́n tó débẹ̀ yẹn àwọn ṣe blockings ìrètí wà rìn táwọn díẹ̀ tó wà mẹ́yìn ó fi gbádùn tv àtàwọn tá a rìn. ní àwọn èèyàn máa pẹ́ mọ́jọ́kọ́ padà ẹ ti di rú pọ̀ ọdẹ àlágà ló di ẹdẹ́rù pọkọ̀ àlágà ló ti di rú mo ní gbogbo ń tá bá níbi ṣé àní kò ní wọ́n mọ̀ fi bú mi wọ́n mọ̀ bí ibi náà nu kọ́sàmọ́ padà mọ́ ọlọ́ èmi náà wà ọwọ́ mọ́ tí a rìn pé kò ní padà nígbà bá wá dé ibi tí a ti ṣeré nígbò kí wọ́n pè mí ní àràgà ní ọkọ̀ mi jáde adẹ́rù pọkọ̀ òkèlè ìlú máa bí mi pé kí ni. ẹ kú jókòó gbogbo ilé àti gbogbo Nàìjíríà lápapọ̀ èmi ni aláìlúwà ọba Shakirudeen Adésínà Kútì ẹrú fákínní ọba Eléwù tìlú Èwù. orúkọ tèmi ni ọba Babátúndé Àkànbí Násírù Lawal Ògúnròmbí àríwájòyè Akínlọ́wọ̀ àkọ́kọ́ ọba ti ìlú Ṣàṣà. àlàáfíà kó nọwọ́ èmi nọwọ́ tèmi o ẹni tó bá fẹ́ àlàáfíà kó bá mi pariwo àlàáfíà mi ò gbọ́hùn yín dáadáa o ohun tèmi nìkan mo máa ń gbọ́ àlàáfíà. bàbá kan ọba ìlú kan ó ní agbára débi pé ọba lásà ó wá ní àwọn àṣà tí èé ṣe àṣà gbogbo lọ́balọ́ba àṣà tí ẹni pé kọ́ pààyàn lónìí. yàfùsùkù yàwó máa ń wáyò sílẹ̀ hù yàwó máa. gbogbo ẹni ọba kọjá ń ta rẹ̀ ńjọ́ tí bá ń pààyàn gbogbo wọn ní ọ̀pá. ó tọ́ ọmọ ẹ̀nà yìí sínú ọlọ́mọdé. gbogbo ẹni tó bá rí ìta rẹ̀ ńjọ́ tí ń tọrọ àti ìṣètọrẹ àánú gbogbo wọn ni wọ́n ò rí owó ńláńlá wọ́n ò rí gàrí gbà lọ́lé. wọ́n sọ oríire nù. Àkọ́ni èlédèjì pẹ̀lú ọ̀gẹ̀dẹ̀ àkọ́ni ẹ̀dẹ́ kábíyèsí ẹ̀ àkọ́ni o ẹ̀kú àkúrẹ́jì pẹ̀lú sọ̀sọ̀rí kágbọ́n wọ́n yẹ kó àgọ́ ọ̀rọ̀ gbogbo ẹ̀yìn ọba. Bàbá mo dúpẹ́ oore ààbò yẹn o. Ìfẹ́ rẹ nìkan ló gbé mi ró. Ọlọ́run ìbẹ̀rù, Ọlọ́run ìbẹ̀rù, ẹ̀rù rẹ ni mo bá. Ọba mímọ́ tí ó bá mo bẹ̀rù rẹ. Bàbá mi ìbẹ̀rù, ẹ̀rù rẹ ń bà mí.
gbogbo máa pa pátá. Ilé ayé lọ́mọ. Gbogbo mo mọ̀yàn ní ìlú pátá. Ilé ayé lọ́mọ. Ọ̀rọ̀ mi ni ẹ gbọ́ ẹ máa wò ṣe mi. Ilé ayé lọ́mọ. Má jayé òní mi ò dẹ̀ mẹ̀yìn ọ̀la. Ilé ayé lọ́mọ. Má kọ̀rọ̀ sí wọn lẹ́nu kí iná fẹ́ ṣe fún mi. Ilé ayé lọ́mọ.